mo tọ̀ wá, mo tọ̀ wá, mo tọ̀ wá, Jésù mo tọ̀ wá, kógun èṣù máa borí mi, mo tọ̀ wá. A lọ nínú àdúrà sọ fún Ọlọ́run. Olúwa dáàbòbò mi tilétilé tọmọtọmọ. Ogun agbénipa ń bẹ lóde. Ogun agbéniṣòwò ń bẹ lóde. Olúwa mọ̀dínà yí mi ká. Mọ̀dínà yí ìjọ ìka Ọlọ́run. Nínú ìjọ yìí má jà á ríbi. Má jà á sí mọ́tò wọ̀ nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí. Má jà yérin mi mú. Má jà ọ̀tá ṣe síọ̀ mi. Má jà kálá ìgbàgbọ́ dájú mi lọ yẹ sọ́ di àdúrà. Sọ fún Ọlọ́run ìjáde ìwọlé rẹ. Àwọn ọmọ tí wọ́n lọ sílé ìwé àtàwọn tó wà nílé ìwé Olúwa pa wọ́n mọ́. Jésù Olúwa wa. Àmín Jésù. Ìwé mọ́ sọ pé gbàdúrà fún Jerúsálẹ́mù. Ó láwọn tí wọ́n fẹ́ yóò ṣe rere. A ó gbóhùn sókè á sọ fún Ọlọ́run. Olúwa gbàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Ogun ìtàjẹ̀sílẹ̀ Olúwa fòpin sí. Gbogbo àwọn ọ̀dọ́ ìlú yìí tí wọ́n jẹ́ ìdùnnú wa lẹ́yìn ọ̀la, ikú má jẹ́ ó pa wọ́n Ọlọ́run. Ìlú yìí lórúkọ Jésù má jẹ́ ó dàrú Ọlọ́run. Ó ṣe mú ìkólọ sí òní padà, Olúwa dá ìkólọ ìlú yìí padà, ó yẹ sọ di àdúrà. Bàbá ìwọ là ké pè, bàbá ìwọ là ké sí, bàbá ìwọ là ké pè, bàbá Nàìjíríà fọwọ́ rẹ̀, bàbá ìwọ là ké pè, bàbá ìwọ là ké sí, bàbá ìwọ là ké pè, bàbá Nàìjíríà fọwọ́ rẹ̀. Bàbá ìwọ là ké pè, bàbá ìwọ là ké sí, bàbá ìwọ là ké pè, bàbá tí wọ́n máa dánwò rẹ̀, bàbá ìwọ là ké pè, bàbá ìwọ là ké sí, bàbá ìwọ là ké pè, bàbá tí wọ́n máa dánwò rẹ̀. Jésù Olúwa wa. Àmín Jésù. A ó sọ fún Ọlọ́run gbogbo àwọn tó ń darí ìlú yìí, látòrí àwọn alága ìbílẹ̀,
àwọn gómìnà àti pírẹsidẹ̀ntì wa àti gbogbo àwọn onímọ̀ràn wọn kó lu akógbé wọn wọ̀ kẹ́mi mi ọlọ́run alààyè kó máa darí wọn ohun tí wọ́n ò ṣe tí omi náà ọlọ́run bínú kó lu amájẹ̀kan ṣe kí wọ́n rántí mẹ̀kúnnù gbogbo ẹ̀mí bámbám ni mo yó mi mọ̀ pé bíbí mi pa ẹnìkan kan kó lu akó mu kúrò nínú ayé wọn yẹ sọ́ di àdúrà. Ìwọ la ké pè bàbá, ìwọ la ké sí bàbá, ìwọ la ké pè bàbá, tí wọ́n wà lọ́wọ́ rẹ̀. Bàbá ìwọ la ké pè bàbá, ìwọ la ké sí. Jésù Olúwa wa. Àmín Jésù. A gbóhùn sókè ní báyìí a gbàdúrà a sọ fún Ọlọ́run pé Olúwa gbogbo àwọn adarí ìjọ yìí Olúwa gbé wọ̀wọ̀ kẹ́ dì wọ́n mú olè ara olè mi kó má ṣe jà wọ́n ẹ̀mọ́ Ọlọ́run aláyè kó má yẹ dágbére nínú ayé wọn gbogbo wọn ọ̀tún tá a mọ ìdán yìí sí tí ń jẹ́ ìran ìjìnlẹ̀ bá a ṣe máa sọ kó wàá mú wọn sí ìmúṣẹ gbogbo ọkàn tí ń sìn lórí òkè àti gbogbo ẹ̀ka ìjọ yìí nínú ọdún yìí ká má ṣe fẹ́ ní kẹ́ni ṣàwátì gbogbo àwọn ọmọ wa kó lóra kó ṣe wọ́n lólú ọmọ yẹn sọ́ di àdúrà. Jésù Olúwa wa. Àmín Jésù. Ní orúkọ Jésù. Àmín. Àmín ẹ kéré. Ní orúkọ Jésù. Àmín Jésù. Bàbá wa àti Ọlọ́run wa. Kábíyèsí. Ọlọ́run tó dá wa tó mọ̀ wá tó mọ̀ wá. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ọjọ́ kẹfà làwa ń ṣe Ọlọ́run. Ó dá wa ló fi wá ṣe orí gbogbo ohun tí ó dá ó fi wọn sábẹ́ ti sẹ̀wá Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run wa nínú ìrìnàjò wa ní ayé ìlórúkọ Jésù ẹ̀ní jákulẹ̀. Àmín Jésù. Bọ́ Ọlọ́run tẹ fi wá ṣe orí lórí gbogbo ohun tí ó dá níwọ̀n tí Ọlọ́run ń jẹ́ Ọlọ́run lórí òkè yìí mo gbàdúrà ní wákàtí lórúkọ Jésù ẹ̀ní dẹni ilẹ̀ẹ́lẹ̀. Àmín Jésù. Ìdí pàtàkì tọ́lọ́run ṣe dá orí kọ̀ọ̀kan wá sínú ayé ó ní ẹ lọ sórí ilẹ̀ máa bí sikẹ́sì máa rẹ̀ sí ìlérí àti májẹ̀mú Ọlọ́run nìyí lórí wa ó ní gbogbo ohun tí àwọn dáradára ni tó bá débẹ̀ ní wákàtí ìbànújẹ́ kó máa dágbére nínú ayé yìí. Àmín Jésù. mo ní lórúkọ Ọlọ́run Èlíjà gbogbo ohun tí mú ìkorò tó mú ẹkún àsun ìdákẹ́ wá sínú ayé yín. Jésù. Gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ yín táyé fi ń dùn yín. Jésù. Gbogbo ohun tí ayé mú kó mú àárẹ̀ bá yín. Jésù. Gbogbo ohun tí ẹ̀ ń rò tí ń bà yín nínú jẹ́. Jésù. Lónìí Olúwa kó máa sọ́ dayọ̀ fún yín. Àmín Jésù. Àní ibi gíga àlàyé yín torí tẹ́ jẹ́ ìran Ábúráhámù mo gbàládùra lówùrọ̀ yìí
ní orúkọ Jésù ibi gíga náà ọ̀run kó mú yín débẹ̀. Àmín Jésù. bẹ́ẹ̀ ṣe nígbà tẹ́sí lórí òkè yìí Orúkọ Jésù. tẹ́tọ̀ Ọlọ́run wá Orúkọ Jésù. Ọlọ́run tó rọ òjò sílẹ̀ tó so èso rere Orúkọ Jésù. Ọlọ́run tó máa dùn sínú ewúro Orúkọ Jésù. lówùrọ̀ yìí lórúkọ Jésù adé òní dágbére nínú ayé yìí. Àmín Jésù. ẹni tọ́lọ́run ti yàn láti fà yín lọ́wọ́ sókè tọ́lọ́run ti bùkún fún Orúkọ Jésù. ẹni tọ́lọ́run ti tọ́nà ògùn ayé tọ́lọ́run yóò lò láti tọ́nà ògùn ayé yín. Orúkọ Jésù. mo gbàládùra lówùrọ̀ yìí Ọlọ́run lè jà kó kọ̀nẹ́ẹ̀tì ẹ̀ mọ́ yín. Àmín Jésù. mo ní àwọn ọ̀tá Orúkọ Jésù. tí wọ́n ní ìlérí àti májẹ̀mú Ọlọ́run ní ṣẹ́nu ayé yín Orúkọ Jésù. tí wọ́n ń retí láti ṣẹlẹ́yà yín Orúkọ Jésù. lórúkọ Jésù Ọlọ́run kó dójú tì wọ́n. Àmín Jésù. gbogbo ohun rere téèyàn ń lò téèyàn fi ń jẹ́ ènìyàn láyé Orúkọ Jésù. gbogbo ohun téèyàn fi ní táyé fi mọ̀ pé ó ní Ọlọ́run Orúkọ Jésù. bí Ọlọ́run ṣe rọ òjò sílẹ̀ nílẹ̀ lónìí tó mú ìtura wá Jésù. ní orúkọ Jésù agbádá ìtura agbádá ọlá Ní orúkọ Jésù. agbádá ọrọ̀ Ní orúkọ Jésù. agbádá ìbùkún Ní orúkọ Jésù. agbádá àṣeyọrí Ní orúkọ ní Jésù. orúkọ Jésù Ọlọ́run kó dábò yín Àmín Jésù. ẹ ní wá ohun tó dára tì Àmín Jésù. mo ní orúkọ Ọlọ́run níjà ẹ ní wá ohun tó dára tì Àmín Jésù. ohun tí ẹ ń ṣe Orúkọ Jésù. nínú ilé Ọlọ́run tẹ́ fi wọn Ọlọ́run Ní orúkọ Jésù. bàbá rí ẹnikẹ́ni èèyàn kéèyàn Orúkọ Jésù. ẹni tá bí ní obìnrin àbí tá bí jẹ́ ní obìnrin ni Orúkọ Jésù. tó bá lòun lára yín Ní orúkọ Jésù. tó bẹ babaláwo lọ́wọ́ ẹ̀ Ní orúkọ Jésù. àbí tó fẹ́ wòlíì níkà lọ́wọ́ ẹ̀ tó wẹ àfà lọ́wọ́ ẹ̀ Ní orúkọ nítorí Jésù. ògùn Ọlọ́run láyé yín Ní orúkọ bí wọ́n ṣe ń ro ọ̀run kó máa dá padà sí wọn lórí Àmín Jésù. orúkọ Jésù ògùn Ọlọ́run kó wá yín rí Àmín Jésù. Olóhùn ó jáde òun ra áńgẹ́lì síwájú yín Bẹ́ẹ̀ni. mo gbàládùra lówùrọ̀ yìí Orúkọ Jésù. níbikíbi táyẹ̀tọ̀ yín bá wà Ọlọ́run yóò ra áńgẹ́lì yóò gbà fún yín lónìí Àmín Jésù. ọ̀rọ̀ yín ò ní sú Ọlọ́run Àmín. gbogbo àwọn ọmọ tí ẹ̀ ń retí oore láti jẹun wọn Ní orúkọ Jésù. lórúkọ Jésù Ọlọ́run yóò gbé wọn lọ́wọ́ sókè Àmín Jésù. iṣẹ́ tí ń tán ìṣẹ́ Ní orúkọ Jésù. iṣẹ́ tí ń sọ ẹkún Ní dẹ̀rín orúkọ Jésù. iṣẹ́ tí ń nu ìlàágùn ibi kúrò ní ojú ẹni lórúkọ Jésù ọ̀run kó pèsè ẹ̀ fáwọn ọmọ yín Àmín Jésù. Olúwa kó ṣàwárí ògo yín Àmín Jésù. ẹwà Ọlọ́run kó bú jáde nínú ayé yín Àmín Jésù. bẹ́ẹ̀ ṣe wá lówùrọ̀ ìtẹ́ ẹ̀rọ tí òjò Orúkọ Jésù. tẹ́ wá gbàdúrà sí Ọlọ́run alààyè lórí òkè yìí Jésù. mo gbà ládùúrà lórúkọ Jésù àlàáfíà yín kò ní dágbére fún yín Àmín Jésù. Olúwa yóò dì í lámùrè yín Àmín. mo lọ́lúwa yóò dì í lámùrè yín ná Àmín. bàbá rí ọfà kọ́fà tí wọ́n lè ta lójú oorun lójú ayé Jésù. nítorí àmì nítorí àwọn ọmọ Ní yín orúkọ Jésù. lórúkọ Jésù Ọlọ́run kó máa dá padà sórí wọn Àmín Jésù. bí òòrùn bá ràn gbogbo ojú máa ń rin ni níbikíbi tẹ́ bá rìn sí nínú ọ̀sẹ̀ yìí Orúkọ Jésù. lórúkọ Jésù ẹ ó máa làlùyọ ni Àmín Jésù. ògùn ayé yín yóò bú jáde Àmín. ìràwọ̀ yín kò ní wọ òkun Àmín. bẹ́ẹ̀ ṣe wọ ọkọ̀ Ọlọ́run Èlíjà mo gbàládùra lórúkọ Jésù ẹ ní kú sọ́nà bí èéfín Àmín Jésù. ẹ ó débùté ayọ̀ Àmín. ẹ débùté ìṣelógo Àmín. ẹ ó débùté ìmúṣẹ Àmín. ẹ ó máa rí owó ná Àmín. mo lórúkọ Jésù ẹ ó máa rí owó ná Àmín Jésù. owó téèyàn fi ń tákà nílé Ọlọ́run Orúkọ Jésù. téèyàn fi ń gbé ògùn Ọlọ́run ga Orúkọ Jésù. owó tí ń tayọ ọjọ́ orí yín Orúkọ Jésù. mo gbàládùra lórúkọ Ọlọ́run Èlíjà ọ̀run yóò pèsè ẹ̀ fún yín Àmín Jésù. ìyanu Ọlọ́run yóò farahàn náà ayé yín Àmín. ọkàn yín yóò balẹ̀ Àmín. ẹ ó rí ìyanu Ọlọ́run Àmín. ìjọ yóò ní túká Àmín. àwọn adarí ìjọ yìí àní wọ ẹnikẹ́ni tì Àmín Jésù. ọba tó yàn kó àwọn àpọ́sẹ̀lì lọ́jọ́ wọn nì Orúkọ Jésù. mo gbàládùra ní wákàtí yìí àwọn àgùntàn rere tí wọ́n gbogbo ìjọ ìga Orúkọ Jésù. àwọn àgùntàn rere tó máa mú àsíá ìjọ tó máa mú lẹ́sọ̀kì tó máa fẹ́ lẹ́lẹ́ lórúkọ Jésù ọ̀run yóò yàn kún ìjọ rẹ̀ Àmín Jésù. ọkàn gbogbo wa yóò balẹ̀ Àmín. a ó rí ìyanu Ọlọ́run Àmín. ó ti rí bẹ́ẹ̀ Olúwa Àmín. Jésù agbára wa Àmín.
Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹ já pàtẹ́wọ́ fún Jésù. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú nínú ẹ̀sìn wa nípa kíkọrin hymn 56. Hymn 56.